dara o dara o o dara se ma mu opa eyin o dara o dara o dara se ma mu ale o dara o dara o ke so ma mu afato o dara o dara o o dara se ma mu opa eyin o o dara o dara o o dara leyin te ba ti mu sepetun te ba gbo mo gemu sole eyin in fact igba en le ma wa korin wi pe e ti nsomo e o se relele yiri yodi judi ani e ti nsomo e o se relele yiri to ba ka tan soke atun somo e pe ki bikini e ba wo sale ani bobo o se o ti nsomo o se relele yiri in fact igba to ba wa ka omo yen lara awa pariwa wa so wipe aniye o ti gbon mi latana ko ma je nsun baba mi mo worun sale mi meta loku merin loku o ti tan be o baba da mi je ki tuku collections e ko gba wipe o gbon mi latana ko ma je nsun baba mi mo worun sale mi meta loku merin loku o ti tan be o egba mi o awo ti bo awo te ba na ti o ba ro e won mi si ye ani awo te ba na ti o ba ro e won mi si e ma wa logun pe ye o mi o omi o mi o omi mi o oke eyin obirin eyin obirin ani ijan te ba pati o ba le egbe se nu amen amen somebody shout hallelujah, hallelujah. The Lord is good all the time ijan te ba pati o ba le egbe se nu oke e je ki sare bere bere kan ki sare so wi pe tori ninu church mi e le somo ninu church mi e le muti ninu church mi e le sayo bo se wu sugbon to ba ti dasiko offering emi ji oni ma gba offering ojo apapo ni offering yen ni bo e je ki bere bere kan ki won sare pe se ti la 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 all right se ti la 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 sheti la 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 ta lo le so tumo e sheti la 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 ani ninu yin ta lo ti la beri ta lo ti la beri oni so tomu tomu sheti la beri ya jewo sheti la beri ninu yin ta lo ti dabu keri ta lo ti dabu keri tamu tamu sheti dabu keri sheti dabu keri asiko igbewe se la wayi ta lo ti daro ri sheti daro ri yon sheti daro ri ninu yin ta lo ti daro ri oke ojo kan lo ni badan ojo kan lo ni badan o ka koste o ka shimi o ka pata o ka koste onirin o ka tonike o ka condom o ka rough rider o ka boxer aye e ma bawi aye e ma bawi o e baro meta lo nse pareke pareke o e baro meta lo nse ojo kan lo ni badan ojo kan lo ni badan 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 ojo kan lo
ojo koro ni badon o ka koste o ka shimi shimi o ka pata pata o ka always o ka koste oniri iba tonike o tu ka talasho talasho o ka condom condom o ka rob rider iba iba o ka gift ring aye ma ba wi aye ma ba wi o e ba ro me ta lo nse pareke Odano, kaye ino ni o Abaye ino ko Shaye ino ni o Abaye ino ko Toripe kato daye Alaye shaye lo Nigbata daye Atuba wonshe Tabatu kuro laye Alaye ama shaye lo Shaye ino ni o Abaye ino ko Shaye ino ni o Abaye ino ko Kamu tamu o fe ti si ko lo wuro O dale o doko si e nigba O fe ti si ko lo wuro o O dale o doko si e nigba To ba n ba si si soro Alobe to dun owo lo pa To ba n ba lakori soro Alobe to dun owo lo pa Kọ́bẹ́ẹ̀bẹ̀rẹ̀ Ṣọ́ṣọ́ di òkè lọ́bẹ ní Àbíbá ká sí lówó pa Ṣọ́ṣọ́ di òkè lọ́bẹ ní o Àbíbá ká sí lówó pa Ṣayé iná ni o Àbáyé iná kọ́ Ṣayé iná ni o Àbáyé iná kọ́ Ṣayé iná ni o Abaye ina ko Shaye ina ni o Abaye ina ko Okay Mo ti ko rin ko tele tele ti mo to ri pe Oyini Kini abe oyini Oyini Kini abe oyini O fi ne sisi yen ko tumo na ile mo O fi gbon sisi yen ko tumo na ile mo Oyini Kini abe oyini Ye won wa so fun tomu tomu wi pe Kini abe dun odun joyin lo odun joyin lo Kini abe re dun o odun joyin lo odun joyin lo ni abe dun odun joyin lo odun joyin lo e ba mi ki koko alowo nle egun senu jeje mu ti anomo bi eni lagi ayan ma gbon lenu mi ani ye o peke to mu leti koko to mu leti koko O foju doko ti o peke to mu leti koko to ba foju doko koko afoko na legba o peke to mu leti koko to mu leti koko o foju doko ti o peke to mu leti koko to ba foju doko koko afoko na legba okay mo gbo elo ni o san Fọ́mù ẹlẹ̀ yẹn Èló ni sisi yẹn gbà Èló ni o san Fọ́mù ẹlẹ̀ yẹn Tó fi sun Sílé ẹ èló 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 ni o san Fọ́mù ẹlẹ̀ yẹn Èló ni sisi yẹn gbà Èló ni o san Fọ́mù ẹlẹ̀ yẹn Tó fi sun Sílé ẹ Alowo le mi mo gbo So mo pa ma nkorin kan a ma so wi pe O ti mu mi gbagbe won Ibanu je gba kan O ti mu mi gbagbe won Ibanu je gba kan Ka
ṣewẹrẹ ni ṣe Oluwa ọba ti mo pe to nje aṣewẹrẹ ni ṣe Oluwa ọba ti mo pe to nje o ti mu mi gbagbe won ibanujẹ igba kan o ti mu mi gbagbe won ibanujẹ igba kan because aṣewẹrẹ ni ṣe Oluwa ọba ti mo pe to nje aṣewẹrẹ ni ṣe Oluwa ọba ti mo pe to nje amọ to ba jẹ sina ṣapu ni o ni ba ṣe ma n kọ ba ṣe ma n kọ part 2 ni sebotus cathedral ta ba ti fẹ kọ ba ṣe ma kọ re a ma sọ wipe mo ti mu ẹgbàgbé wọn ìyàwó rẹ ìgbà kan mo ti mu ẹgbàgbé wọn ìyàwó ẹgbà kan àṣẹ tíntín lọmú tóbi ọmú tí o tẹ tó ń ké àṣẹ tíntín lọmú tóbi ọmú tí o tẹ tó ń ké mo ti mú ẹgbàgbé wọn ìyàwó ẹgbà kan mo ti mú ẹgbàgbé wọn ìyàwó ẹgbà kan àṣẹ tíntín lọmú tóbi ọmú tí o tẹ tó ń ké àṣẹ tíntín lọmú tóbi ọmú tí o tẹ tó ń ké ó dáná àní ní kí sọmọ ní fújì o àmọ máa kọ fújì o yé ẹ bá mi bèrè lọ́wọ́ àwọn ọkùnrin àní ṣoko nle o ṣoko nle o ọmọge má gbé wá ẹ wálé tó bá gbé wá ẹ wálé wá gbọ́ṣẹ́ wọn yá o wá gbá wọn wọn yá o pépà ojú lásán ò ṣe é yá wèrè o ẹyẹ máa bọ́ lọ́rin tó ń mu sìgá ojú lásán ò ṣe é yá wèrè o ẹyẹ máa bọ́ lọ́rin tó ẹyẹ máa bọ́ lọ́rin tó mu tí a ní ẹyẹ máa bọ́ lọ́rin tó ẹyẹ máa bọ́ lọ́rin tó mu tí léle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  ènìyàn lásán ná bara wọn jẹ́ ìwọ káre tí ẹ ò bá bẹ jẹ́ lélelelelelelelele lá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  pátánjábọ̀ ọmọge lọ́wọ́ ṣòkòtò a ní pátánjábọ̀ ọmọge lọ́wọ́ ṣòkòtò nínú ilé mi nínú ilé mi èmi pẹ̀lú dọ́lì mi àtàwọn ọmọ mi nínú ilé mi tí mo bá kọ́ nínú ilé mi tí mo bá kọ́ ó dáná ó yá kẹ́gẹ́gẹ́ tí gẹ́tí gẹ́gẹ́ o àlùjọ́lé lálejò tẹ ẹ bá lè jó ẹyin lẹmọ ele ìtúyàtọ ní sembotus cathedral àwọn ti sinna ṣapu o ok ẹyin ti sinna ṣapu ọwọ ọyin dà ẹ jẹ ká rọwọ yìí o ẹyin ti sembotus cathedral ọwọ ọyin dà ẹ jẹ ká rọwọ yìí o ó yá kẹgẹgẹ ti gẹ ti gẹgẹ o.